Ẹ kú dédé àsìkò gbogbo ibi tí ẹ ti ń gbọ́ mi lé lóko tàbí lẹ́yìn odi, ẹ jẹ́ kí a gbàdúrà. Bàbá ayérayé, ọlọ́run aláàánú, aláàbò, olùpamọ́ wa, olùfẹ́ wa ọ̀wọ́n jùlọ, adúpẹ́ ọlọ́run ìyanu tí a tún rí ọjọ́ ẹtì o nínú oṣù kọkànlá o. Gbogbo ohun tó jẹ́ ẹtì láyé wa, nílé wa, lẹ́bí wa, ní gbogbo ọ̀nà wa ní ẹ̀yin olúwa ti mú kúrò, tí ẹ̀yin olúwa sì ti fún wa ní ìṣẹ́gun pọ́nbélé. Gbogbo ìyìn àti ọlá ní forúkọ yín. Ọ̀rọ̀ tí a gbéyẹ̀wò lé ní kó ṣe ayé àti ọkàn wa ní rere o, kí a jẹ́ olùgbọ́ àti olùṣe ọ̀rọ̀ náà, nítorí tí a gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín àmín ní orúkọ Jésù. Ìwé ọ̀run ṣíṣí tí a tẹ ọwọ́ olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè kọ ẹni ọjọ́ ẹtì ọjọ́ 22 oṣù kọkànlá. Àkòrí tí a gbéyẹ̀wò sọ pé ṣe àwárí ìdí rẹ, ṣe àwárí ìdí rẹ. A mú àkọ́sórí wa nínú ìwé Jeremáyà orí 29 ẹsẹ̀ 11. Jeremáyà orí 29 ẹsẹ̀ 11. Nítorí mo mọ èrò tí mo gbà sí yín, èrò àlàáfíà ni o, kì í sì ṣe èrò ibi. Mo mú kí ọjọ́ ọ̀la kó dára fún yín o, ó sì fún yín ní ìrètí. Nígbà tí a mú bíbélì kíkà wa nínú ìwé òwe orí 19 ẹsẹ̀ 20 títí dé ẹsẹ̀ 21. Ìwé òwe orí 19 ẹsẹ̀ 20 títí dé ẹsẹ̀ 21. Fetí sí ìmọ̀ mi o, kí o sì gba ẹ̀kọ́ mi, kí ìwọ kí o lè gbọ́n ní ìgbẹ̀yìn rẹ. Ète púpọ̀ ni ó wà ní àyà ènìyàn, ṣùgbọ́n ìgbìmọ̀ Olúwa èyí ni yóò dúró. Wàyí ẹ jẹ́ ká tẹ́tí bẹ̀rẹ̀ jẹ́ láti gbọ́ ohun tí olùṣọ́ àgùntàn yín náà kọ Adéjàre Adébóyè ní fún wa ní èní ọjọ́ ẹtì. Kí Olúwa tó pè mí sínú iṣẹ́ àlùfáà ní ẹ̀kúnrẹ́rẹ́, àfojúsùn mi ni pé kí n di igbákejì ọ̀gá àgbà ní ilé ẹ̀kọ́ yunifásítì tó kéré jùlọ ní Áfíríkà. Mo rò pé mo ní àlá ńlá kan, àti nítorí náà mo lépa rẹ̀ pẹ̀lú ohun gbogbo tí mo ní. Ohun kan tí èmi kò rò ní pé lẹ́yìn tí mo bá di igbákejì alákòóso tí ó kéré jùlọ ní Áfíríkà, kí ni ohun tí yóò tẹ̀lé. Mo rò pé mo ní ìmọ̀ gbogbo ọlá mi ni, ṣùgbọ́n òtítọ́ ni pé mo jẹ́ olójú ọ̀nà kékeré, olójú ọ̀nà kúkúrú, kò sì mọ púpọ̀ nínú ọlá mi gẹ́gẹ́ bí mo ṣe lérò. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó fún mi ní ìrètí gidi fún ọlá mi. Ó dára láti ní ìtara, ṣùgbọ́n gbà mí gbọ́, èyíkéyìí ìlépa tí ó bá tako ìfẹ́ Ọlọ́run yóò mú wàhálà tí ó pọ̀ wá ju ohun tí ó dára lọ. Ìwé Àìsáyà orí 55 ẹsẹ̀ 9 sọ pé ègbé ni fún ẹni tí ó ń bá ẹlẹ́dàá rẹ̀ jà, àpáàdì nínú àwọn àpáàdì ilẹ̀. Àmọ́ yóò àti ṣe wí fún ẹni tí ó mọ̀ pé kí ni ìwọ ṣe, tàbí iṣẹ́ rẹ̀ pé òun kò ní ọwọ́. Olùfẹ́, ìwọ jẹ́ iṣẹ́ ọwọ́ Ọlọ́run o. Ìwé Éfésù orí 2 ẹsẹ̀ 10. Má ṣe gbìyànjú láti lọ sí ọ̀nà tí ó yàtọ̀ sí ìfẹ́ Ọlọ́run tí o kò bá fẹ́ láti ṣìnà. Àmọ́ tí ń bá amọ̀kòkò jà, ṣe ni yóò fọ́. Amọ̀ tí ó ń bá amọ̀kòkò jà, fífọ́ ni yóò fọ́. Ọ̀nà kan ṣoṣo láti ṣe àṣeyọrí tòótọ́ ní ìgbésí ayé ni láti lọ sí ọ̀nà tí ẹlẹ́dàá rẹ ṣètò sílẹ̀ fún ọ. Ó yẹ kí o wá ète Ọlọ́run fún ayé rẹ kí o sì rìn nínú rẹ̀. O lè wá béèrè lọ́wọ́ mi wípé báwo ni mo ṣe lè ṣe àwárí ète Ọlọ́run fún ìgbésí ayé mi. Tí ohun kan kò bá yí ọ, tí o kò lóye ìdí rẹ̀, o lè gba ìmọ̀ nípa sísúnmọ́ olùpèsè rẹ. Bí o ṣe ń lo àkókò pẹ̀lú olùpèsè rẹ, yóò bẹ̀rẹ̀ sí ní ṣe àkíyèsí ohun tí olùpèsè rẹ ń lò ọ́ fún. Báyìí òun yóò sì lè mọ ète àti ìdí ìpèsè rẹ. Ọlọ́run ni ẹlẹ́dàá rẹ. Lo àkókò dídára pẹ̀lú rẹ̀ lójoojúmọ́. Bí o ṣe ń ṣe èyí, òun yóò bẹ̀rẹ̀ sí ní fún ọ ní àwọn ìlànà kan pàtó àti fún ọ ní àwọn iṣẹ́ ṣíṣe kan. Àwọn ìlànà àti àwọn iṣẹ́ ṣíṣe wọ̀nyí yóò sọ fún ọ kedere kí ni ìpinnu rẹ̀ fún ìgbésí ayé rẹ. Pétérù lérò wípé ète ìwásáyé rẹ̀ ní láti jẹ́ apẹja. Ó lọ ń pẹja débi pé ó fi gbogbo òru ṣiṣẹ́ kódà nígbà tí wọn kò rí ohunkóhun mú. Àmọ́ nígbà tí ó pàdé Jésù, ó sọ fún un pé máa tọ̀ mí lẹ́yìn, èmi yóò sọ ọ́ di apẹja ènìyàn. Bó ṣe ń tẹ̀lé Jésù, ó mọ kí ni ohun tí
Ọlọ́run ní lọ́kàn fún ìgbésí ayé rẹ̀, ohun tí ó jẹ́. Olùfẹ́, súnmọ́ Ọlọ́run, òun yóò sì fi ìpinnu rẹ̀ hàn fún ọ nígbà tí ó sì wà nínú ayé yìí o. Pinnu láti gbọ́ràn sí àwọn ìlànà rẹ̀ o. Ìwọ yóò sì mú àyànmọ́ rẹ ṣẹ ní tòótọ́. Kókó àdúrà: Baba jọ̀wọ́ ràn mí lọ́wọ́ láti súnmọ́ ọ kí n lè mú kádàrá mi ṣẹ ní orúkọ Jésù. Ẹ jẹ́ á sọ pé bàbá mi, jọ̀wọ́ ràn mí lọ́wọ́ láti súnmọ́ ọ kí n lè mú àyànmọ́ mi ṣẹ, kí n lè mú kádàrá mi ṣẹ nínú ayé. Èrèdí tí ó fi dá mi wá sínú ayé yìí kí n lè mú ṣẹ. Olúwa yóò ràn wá lọ́wọ́ ní orúkọ Jésù. Olúbùkọ́lá Ayako ní orúkọ mi. Ẹ máa bá mi like, ẹ máa share, ẹ máa comment nípa ẹ̀ kí àwọn ènìyàn kí wọ́n lè jẹ àǹfààní ọ̀run ṣíṣí Yorùbá. Ó dàbọ̀.